Ìkànnì ìgbé ayé ìrọ̀rùn Get a Better Life TV. Ẹ ṣeun bàbá fún àwọn tí ó wò yín ẹjọ́ wọ́n máa fẹ́ mọ̀ pé ta ni bàbá awo yín. Bàbá awo ṣe mọ̀ téèyàn bá jẹ́ babaláwo èèyàn máa ní bàbá awo tó kọ nífá tó tẹ̀ nífá ṣé ẹ lè ṣàlàyé ẹ̀ fún àwọn. Mo sọ fún gbogbo mo sọ lẹ́ẹ̀kan ṣe rí jẹ́ kí n lọ díẹ̀ ilé Ifá láti bí mi mo bá fa ń lé ni bọ́ nílé tiwa tó bá jọmọ fa wàá tún ṣẹ̀ṣẹ̀ dìde wàá lọ kọ́ fáńtà abẹ́gbọ́n mi yé ọ̀gá tó kọ́ ẹ̀mí ń fa ọmọ babaláwo ní ilé Ifá tó ti bí ọ̀nà ẹ̀ma gbọ́ o bàbá ó jẹ́ ọmọ òmù á ń porúkọ ẹ̀ ní Òdùtọ́lá Jímọ̀ ọmọ Ògúnláriwo ìdáhùn nìyẹn bàbá tó bí bàbá rẹ̀ Ògúnláriwo babaláwo ni bàbá rẹ̀ Jímọ̀ babaláwo ni ṣùgbọ́n Jímọ̀ bàbá tó bí bàbá ọ̀gá tèmítẹ́wé níṣe ni òun lọ bá àbúrò Ògúnláriwo gbé nígbà tó débẹ̀ mùsùlùmí ni wọ́n lè máa pe orúkọ odù mọ́ wọ́n bá so odù di Jímọ̀ ẹgbọ́n mi yé ọba ń pè ní Jímọ̀ lọ́hùn olórúkọ tó ti tẹ̀sẹ̀ bọ́ ní ara wọn nu ọba di Jímọ̀ ṣùgbọ́n bàtó òun wá di babaláwo tó kó lọ́dọ̀ wọn tó lómìnira ara rẹ̀ bàtó òun náà wá bímọ sọmọ rẹ̀ ní Odùtọ́lá yìí làwọn kì mọ́lẹ̀ láti Òmù tàbí lọ sí ìlú Ọ̀sọ̀sà pé kó wá lọ rè é kọ́fà nílé Adénẹ́yẹ Gàmbàrí Ọ̀rúnmìlà ó sọ wúkúwúkú tẹ ọmọdé kan gbọ́dé nílé Ifá nílùú Ọ̀sọ̀sà ibẹ̀ ni Odùtọ́lá Jímọ̀ ti lọ rè é kọ́fà Odùtọ́lá Jímọ̀ kọ́fà tán ó jẹ́ tó fara balẹ̀ tó gbédè èdè tó ti gbé bọ̀ nílé bàbá rẹ̀ tẹ́lẹ̀ ó lé kéńkà ó tún wá gbédè nílé Adénẹ́yẹ Gàmbàrí Ọ̀rúnmìlà ó tún wá gbọ́rọ̀ eléyìí ló jẹ́ kí bàbá àtàwa lọ́sọ̀sà wá fẹ́ràn ẹ̀ ẹgbọ́n mi yé bàbá tèmi wá fa èmi lé Odùtọ́lá Jímọ̀ lọ́wọ́ pé kí n lọ rè kọ́fà lọ́wọ́ rẹ̀ ṣẹgbọ́n mi yé gbàtẹ́ èmi wá jẹ́ ọmọọṣẹ́ àkọ́kọ́ tó Odùtọ́lá Jímọ̀ kọ́kọ́ gbà tèmi fi kọ́fà lọ́wọ́ Odùtọ́lá Jímọ̀ ọmọ Ògúnláriwo nù sọ́nà wá ṣèmi náà lọ́ọ́ tí ara rẹ̀ balẹ̀ mo wá gbédè mo gbẹ́yọ̀ ìwúlò mi yìí ló wá fẹ́ fàjà díẹ̀ láàrin Odùtọ́lá Jímọ̀ tàdénẹ́yẹ tó jọgà ẹ̀ Adénẹ́yẹ wá pe ọ̀gá mi ságèsì pé wá ọmọọṣẹ́ tí ọmọọṣẹ́ bá kọ́kọ́ gba ọ̀gá ẹ̀ lónìí ọmọ ti dá adẹjọ́ nù Àwúrelà dá ló bá dẹjọ́ wípé tó náà kọ́ Àwúrelà yóò lòún ní ogun ṣòwò o ìwọ ò lè ṣe fídọ̀mù fún Àwúrelà fún Fálékè èmi ni màá ṣe fídọ̀mù fún tó bá dẹ̀ máa jẹ́ bẹ́ẹ̀ ó yìí máa sin èmi náà ẹ̀rí bẹ́ẹ̀ tí ó lè lómi mi kúrò ní ọ̀dọ̀ Odùtọ́lá Jímọ̀ ọmọ Ògúnláriwo tó ń lọ fà mí lé ọ̀gá ẹ̀ lọ́wọ́ pẹ̀lú ẹ̀bẹ̀ wípé ókè o kó jọ tó Ọlọ́run o kí máa wá bá òun kí máa lọ kí máa bọ̀ kí máa di apá kan ẹ̀fún apá kan osùn tí bá ṣe apá kan nílé Adénẹ́yẹ kí lè ṣe apá kan lọ́dọ̀ Odùtọ́lá ẹ̀ǹdẹ̀ bẹ́ẹ̀ so bí mo ṣe di pé mò ń lò nílé Adénẹ́yẹ mò ń lò nílé Odùtọ́lá ń bá tó dọmọ awo ilé Adénẹ́yẹ so yẹn fi hàn pé ọ̀gá tó kọ́ mi fá ó kọ́ fá nílé Adénẹ́yẹ èmi Àwúrelà náà mo tún kọ́ fá níbi tó ga mi gbé kọ́ fá ẹgbọ́n mi yé mo adọ́lọ́gà méjì díẹ̀ kínkín ní tẹ̀sí lè mọ̀ nípa rẹ̀ lọ́wọ́ lọ́ba inú bí mo ṣe dọ́lọ́gà mẹ́ta mẹ́rin ẹ̀ máa mọ̀ yẹn bí ìrìnàjò mi ṣe pọ̀ bó ẹ jẹ́ pé kò sí ìlú tó gbé ń ṣe fá tí mi ò lè ṣe fá ń bẹ̀ láyé ìyẹn dọjọ́ iwájú kò sí ìlú náà o tó gbé ṣe fá nílẹ̀ Yorùbá táwọn ènìyàn lè ṣe fá torí pé kí nìdí nígbà tí mo wà lọ́dọ̀ ọ̀gá mi Odùtọ́lá Jímọ̀ tí mò ń kọ́ fá àwọn nǹkan kan wà tó ń ṣe ẹ̀kọ́ kan àgbọ̀ngàn tó ń wọ̀ tó ń ṣe wẹ̀ nígbà tí mo délé Adénẹ́yẹ àwọn nǹkan kan wà tó yàtọ̀ ńbẹ̀ ìyẹn fi hàn pé nílé Odùtọ́lá Gábí tó ti kọ́ fá gangan ìlú Òmù tẹ́wọ́ yẹn bó ṣe ń yẹ̀pẹ̀ hùn bó ṣe ń ṣe àpadà bó ṣe ń ṣe òròfá ó yàtọ̀ sí bó ṣe ń ṣe ní Ọ̀sọ̀sà ẹni bá rí ẹbí so nílé Adénẹ́yẹ tó jẹ́ ọ̀gá mi gan yẹ̀pẹ̀ hùn gan ò tí ẹ̀ ṣe dandan so ẹlẹ́mẹ̀tì kò ń jìnkàn tó wáyé lójoojúmọ́ ẹlẹ́mí ilé kọ́fà nílé Adénẹ́yẹ kó ṣe fílẹ̀ kó bá yẹ̀pẹ̀ hùn lójú ẹ̀ lọ́jọ́ kan rí bó o lè kọ́fà lómù kó má tójú rẹ̀ yẹ̀pẹ̀ hùn torí pé ìpẹ̀ hùn dàbí oró bẹ̀ ẹni ló wá rú mi lójú gbàdé mi nǹkan fàtí pé kí ló dé tí kìíní yóò dọ́gba ẹgbọ́n mi yé kí ló tó dọ́gba sọ àwa jẹ́ tó ń jáde tá à ń pàdé àwọn babaláwo tá à ń bá babaláwo pàdé tí ẹgbẹ́ tẹ́lẹ̀ bá gbé tó bá fẹ́ wẹfá àríyànjiyàn máa wáyé ẹ máa kọ́kọ́ gbowé ni kẹ́ tó ṣe léyìí ẹ máa kọ́kọ́ ka ewé ni kẹ́ tó gbó ẹ máa kọ́kọ́ wẹfá ni kẹ́ oríṣiríṣi eléèlú amáwòrè làrú ní pé kíní yìí mo ní interest lórí ẹ̀ èmi pápọ̀ ń lè fa o
tó bá sọ pé èèyàn pẹ́ ń lé ifá èmi pẹ́ ń lé ifá torí Ọlọ́run ní kí n tètè tí kékeré bọ́ sí ìdí ifá ó jẹ́ kí èmi pẹ́ ẹgbọ́n mi yé so yàtọ̀ sí pé mo kọ́ lọ́dún 10 ń lé ifá mo mú ọdún tí mo ṣẹ̀ṣẹ̀ tó fi rìn káàkiri so fún di èyí fún tó kíkọ́ lè bá a mọ̀ omi mi ṣẹlẹ̀ rú láti ilé bàbá tó bí mi lọ́mọ ẹgbọ́n mi yé ìran bàbá mi ni wọ́n ti ń tẹ̀fá ní ìlú Ọ̀sọ̀sà yẹn kéèyàn sọ pé òun béèrè agboolé Olúwo Ògúndípẹ̀ kò pé méjì ìran ìdílé tèmi nù ìyẹn tó jẹ́ apá kan yẹn fún ni o ó tún jẹ́ ìdílé ìyá bàbá tó bí ìyá bàbá mi nìyẹn o kò títí wọ ìdílé bàbá tó bí bàbá tèmi o ṣe mọ̀ pé ó ti wọ́n nílùú kan ṣoṣo yẹn ìran onífá lèmi ti jáde ṣùgbọ́n ajáde lọ́ọ́ rè kọ́fá ọ bàbá tó bá ní bàbá tó bá gbọ́fá wọ́n á fẹ́ famọ́ lé ní ọwọ́ pé bá mi lọ kọ́ ní ẹ̀kọ́ ọfá bá ṣe láǹfààní àti kọ́fá lọ́nà tó pọ̀ nìyẹn ṣùgbọ́n pé mo máa lọ foríbalẹ̀ nílé bá pé àbọ́dúbọ́yé o mo fẹ́ kọ́fá o ilé Odùtọ́lá Jímọ̀ ọmọ Ògúnláriwo tá a bí nílùú Òmù tó wá kọ́fá nílùú Ọ̀sọ̀sà tó wá ń lé tẹ̀sọ̀sà tó ń ṣàwó ń bẹ̀ ibẹ̀ ni mo ti ń kọ́fá látọ̀ Ọ̀sọ̀sà yẹn lọ̀gá mi ti wá gbéra tó lọ rèé ralẹ̀ Sógìjó tó lọ kọ́lé Sógìjó bí mo tún ṣe bẹ̀rẹ̀ ìrìnàjò mi nípínlẹ̀ Èkó nù o ẹ̀gbọ́n mi ọ̀gá mi Odùtọ́lá Jímọ̀ yìí náà ló tún kó wá sí ìlú Ògìjó so bí ìrìnàjò ẹ ṣe di pé à ń bá wa wó pàdé nù ṣùgbọ́n orísun mi àtọ̀dọ̀ Odùtọ́lá Jímọ̀ ni ká sọ pé ta lọ̀gá rẹ o Odùtọ́lá Jímọ̀ ọmọ Ògúnláriwo ń lọ̀gá tó kọ́ mi ń fá lẹ́yìn tí mo kú ń bẹ́ẹ̀ ló fà mí lé Adénẹ́yẹ Gàmbàrí Ọ̀rúnmìlà lọ́wọ́ ó sọ wúkúwúkú tọmọdé kan ògbórí ní ifá ṣùgbọ́n gbàtẹ́ máa ṣe freedom babaláwo Adénẹ́yẹ Gàmbàrí Ọ̀rúnmìlà ló ṣe freedom fún mi torí pé ó lọ́mọṣẹ́ tọmọṣẹ́ bá kọ́kọ́ gbà tọ̀gá ẹ̀ ní mo sì sin gbà ń bẹ̀ ọjọ́ pé wọ́n lè dọjọ́ freedom àdè ṣe freedom ilé ìwé babaláwo ṣe kékeré o ó lójú babaláwo tó lè fọ́sí àpò ṣe freedom o bẹ́ẹ̀ ni mo tún sọ lé ní ẹni mi mo tún sọ bẹ́ẹ̀ o wọ́n lè ní wọ́n lè tẹ̀ fóun wọ́n lè ní wọ́n wúre fóun ṣùgbọ́n freedom babaláwo bẹ́ẹ̀ fẹ́ dídí lẹ́ni wà á kọ́kọ́ lọ ṣiṣẹ́ wà á kọ́ gba ìyọ̀dá wà á kọ́kọ́ lọ ṣiṣẹ́ wà á lọ owó tó tówó tí wà á lọ wáwó láti ṣe freedom ní níran tàwa ni o báyìí là ń ṣe ń lé wa dẹ̀ rí ìwọ bùnmí ni o bọ́dúbọ̀yì. ẹ ṣeun bàbá. ìkànnì ìgbé ayé ìrọ̀rùn Get a Better Life TV.